Ikú burú olódì àbára dúdú ọ̀họ́. Kò mọ̀jú kó mọ̀ lòyàn lọ́gọ́lọ́. Sáwàṣẹ kọ́ wá. Mo lásìkò tó. Èmi ló wà. Èmi ló fẹ́ rí. Èmi ni abẹ́rẹ́. Ìgbà díẹ̀ ló kù. Ẹni tí n ó fi kíkọ ara mi sínú afẹ́fẹ́. Mo ti rí. Ọ̀rọ̀ bí èyí ò. Ní kí. Ẹ wọ̀. Mo gbọ́dọ̀ bá wọn kú àjọkù. Mo gbọ́dọ̀ bá wọn gbàgbé àjọgbà. Àníkò ní lágbè. Àníkò ní lágbè. Ìkàjàkẹ́jẹ́ bá lórí sórí sísó. Àgbọ̀nà níta. Àgbọ̀nrín bá gbọ́dọ̀ ẹ̀kọ́ ìyá jẹ. Lábá jáde nínú ẹ̀yẹ mi lánàá. Mo sọ́pàdé. Mo sì yẹ kọ́ ọ̀rọ̀ mi o. Kò yẹ kí èmi rẹ̀ ó lọ sí àgàgbàgà nítorí pé kí tí eré fèrè bá ti dà kókó mi ò tó wà. Ìyáná, bàbá yìí, èmi fẹ́ jà ní. Ẹ làrọ̀ wá o, ẹ̀rọ kẹsẹ́ ti. Two times two also one day. 3 times 3 Koleoso. 4 times 4 also Bola. Wow! What a family!